have a lot of cases that people have worked out. Ẹ wo níbi tí àárín dé láti mọ̀ pé nǹkan ṣẹlẹ̀ o. I have a man what courtesies were just a conversation. Ọkọ mi ò ń béèrè lọ́wọ́ mi kí ni mo ta náà àwọn olóbá mi ṣe kíní àwọn olóbá mi sọ. Ọ̀dẹ̀ akọ̀yìn where is my food akọ̀dẹ̀ jẹun àwọ̀ yàrá lọ. Communication ló fọ. So please èmi ò ní sọ̀sọ̀kúsọ mọ́mì ti bá wa sọ nǹkan tí wọ́n sọ yẹn ẹni tó bá mọ́mì ti sọ ẹni tí ó bá feel pé it's happening my dear sisters my dear brother discuss with him give him what you felt you can if you discuss it ó máa wà easier ó wálé ó ní jókòó léṣo ló máa ṣe léni o dáàdi wa kò sí wàhálà o but ẹ máa sanwó o ṣó ti yẹ ọmọ olóṣò ni olóṣò ni mí ṣé tẹ bá lọ pé olóṣò ẹ̀ mọ́ kí ni máa jókòó lẹ̀ yín kó máa gbádùn ẹ̀ ẹ fẹ́ bọ́ ní jókòó léṣo ni wọ́n olóburúkú pèkẹ́ ló máa lọ́ máa jẹ́ fún ẹ tí wọ́n ṣèṣekúṣe ẹ̀mí ọmọ Jésù ó lè má ṣèṣekúṣe kó sọ fún ẹ kó tó kó ṣòro. So that's the communication key. That along by àmọ̀ràn, let's get all the àmọ̀ràn tá a máa gbà. Ẹ já wà kẹ́fù o. Ṣé àwọn míì àmọ̀ràn míì irọ́ ni wọ́n ń pa o. Ó ń lá pléètì, ó ń kọrin o, ó ń gbé máìkì sẹ́nu o, nílé o. Tó ń parọ́ fún ẹ pé ọmọ èṣù ló máa ń ṣe, ó máa ga nọ́nsẹ̀nsì ló ń ṣe. Nonsense ló ṣe bọ́ tó bá di máìkì mu ọkọ ẹ̀ mú so please but I tell people one thing don't ever make mistake pé dáàdi wa ẹ̀yin ni kẹgbà wọlé nígbà kẹgbà wájú o wà á dá wàhálà lẹ o don't say dáàdi wa ẹ mú máìkì yín wá mo fẹ́ fi kọrin nígbà tí wọ́n ní kẹ́ ẹ mú wá tí ò béèrè lọ́wọ́ ẹ o. A reason. Please be careful. Kò sí ọkùnrin tó bá ń wá anything á béèrè by style. Ó lè jẹ́ bí tẹ́tí sọ̀rọ̀ pé ìyá Bísí tí máa tẹ̀ ní kò mú kíní kò kọrin sí ṣé wàá kọrin. Kí ló ń jẹ́ akọrin? Ṣé akọrin ní mímọ́ ń di báyìí mò ń ṣọ́ọ̀ṣì náà mò ń kọrin. Ibi eré yẹn ló máa ti sọ̀kan tó fẹ́. Tó bá dẹ̀ ti sọ ẹ̀ by style ó ń sọ fún ẹ pé lálẹ́ yìí. Let me also give an instance. One of my mother like that said one thing. Ó láwọn àtúntò àwọn táwọn bá fẹ́ ní sex lálẹ́. Ó ní pàtí dé shop láti wo lálẹ́ òní ayàtọ̀ ìdájí òní ṣe kó máa kọrin ní o. Oníbọ̀ ti sọ fún un pé ọmọ ọjọ́. Ó ló lè sọ pé dáàdi wa bí ìgbà mi tó mú náà bá fẹ́ ní sex dáàdi wa ẹ jẹ́ máa ń rí àgbo jẹ̀dí yẹn ẹ̀yin tẹ́ kọ́ńpé gbogbo ẹ̀yin dùn yín kankan ó ní by style òun ti sọ fún náà pé bàbá ó wà lára ẹ máa mú nǹkan lẹ̀ lálẹ́ yìí. So those are the things we are talking. Let your partner be your playmate. Tó bá ti study partner kó láìkì sọkùsọ ẹ jẹ́ máa sọ wọ́n nà yín sí. Bàbá ẹ̀yin lè máa gbà wọlé lálẹ́ yìí gbogbo wájú tó ń gbà wọlé ẹ̀mí ò láìkẹ́ o. Ẹ jọ sọsọkúsọ bọ̀ ń ṣe ó léyìí irọ́ dádì wa pọ̀ kíní ni mí a gbọ́dọ̀ sọsọkúsọ ṣọ́ọ̀ṣì wa àwọn kan bá sọsọkúsọ o sọkúsọ yẹn dẹ́ ń ṣe kíní ó ń rìn létí o bó dẹ̀ ṣe ń rìn létí yẹn ó máa dá wàhálà lẹ̀ o bó ṣe ń rìn létí yẹn ó máa dá wàhálà lẹ̀. So please we also just need to be careful. Ìyẹn ni mo sọ communication is key to anything we are doing. Any questions? Mommy, mo ò pè answer. Okay, ẹ bèrè yẹn náà. Let me also share. It's because hello. It's because
topic ta bá débi lẹ́nìí ló ṣe jẹ́ kí n sọ most of these things preparation and foundation fún ní youth ni ó ṣe jẹ́ kí n sọ ṣe let me gist you one thing the best thing you can do is to go crazy naked when you are home with your husband go crazy and naked lọ ra àwọn papala sexy night gown tó ẹ pé níbi tí dáàdi ti jókòó sí ti room tó ti wẹ̀ tán nígbà tó wẹ̀ tán yẹn tó ra wọ spaghetti ọmọ àgbẹ̀rẹ̀ máa ń pè tọ́tù spaghetti yẹn kó wá ra wọ bomb shot eléyìí tán wọ̀ kiri nígboro yẹn àwọn ọmọ ayé yẹn ìwọ wọ̀ lulẹ̀ níbi tó ṣé mo pé di ọdún sí ní kitchen ibi tó ti ń dáná táwọn ọmọ sílé kí dáàdi mú ẹ látẹ̀yìn hello I do it for my wife most times see how bá wà ní kitchen tí máa kọjá máa kàn fọwọ́ gbà dẹ̀ spank pa àní ọ́ dàtí o ọ̀ní stop ẹ̀ wà ní kí ló ń ṣe stop ẹ̀ hello ìjọ kan wà tí mò ń lọ bí iṣẹ́ tí àwọn mi lọ shop mo ti lọ wẹ̀ nǹkan tó pọ́n yìí ò lè gbé lọ báyìí ó dẹ̀ ń bè lọ́mí pé ṣé àjọsùn mo ní àjọsùn but one b oníṣẹ́ òní lọ́bi iṣẹ́ ìṣẹ́bẹ́ mo níṣẹ́ ara mi wọ́n lè sáàkì mi that's it and we had it see no matter what happen there is no time to design pé àsìkò báyìí ni mo gbọ́dọ̀ bá yà ọkọ mo bá gbọ́dọ̀ kọ́ mi sùn àsìkò báyìí la gbọ́dọ̀ jọ ní sex no ẹ wo ibi tó dùn jù ní pé kí ọkọ ẹ pẹ ẹ̀yin tẹ̀ ló lè flash tẹ̀ ló shower kó sọ pé jọ̀ọ́ wá bá mi fọwọ́ ní ẹ̀yìn mi kó sọ bẹ́ẹ̀ fọkọ ẹ when was the last time you said dáàdi wa ẹjọ wá bá mi fi kọ̀kọ̀ gbẹ̀yìn mi ibi tó ti kọ̀kọ̀ gbẹ̀yìn ẹ á wò pé ó má dàbí pé ẹ̀ṣẹ̀ ní ìkó gbàdá ẹ̀ṣẹ̀ jọ pàdé ibẹ̀ ló ti máa kó bọ̀ ẹ́ òun aṣọ ká irọ́ nǹkan ẹ̀ṣẹ̀ nínú bathroom mi ò lè ṣe o no because on the internet presently there are a lot of these things that happens and ọkùnrin tó lọ́rẹ̀ẹ́ ibi tó ti jókòó bí apalọ̀ pé ó lè jọ kọ ẹ ó lè má lálẹ́ ó jẹ́ bí tó ti pé wo ọmọ tí mo gbé lánàá yẹn ọmọ yẹn ya wèrè ìyá Bọ́lá kò ń ṣe bẹ́ẹ̀ fún mi o gba tọmọ yẹn mú mi báyìí mo ti kọ́kọ́ dànù kó tó di pé mo ti ẹ̀ wọlé you know that's why I was telling that is why ti máa sọ fún yàn pé yes wọ́n máa sọ pé when there is no consent ó rape ẹni ó ṣòmọ̀ pé lè mú ọkọ ẹ kó jẹ́ pé sex tó fẹ́ ṣe yẹn tó bá àdàtọ̀wọ́ ẹ lẹ̀ òun kọ́ ló máa gba ọ̀nà mo fẹ́ sùn ṣòmọ̀ see you have to be matured and alert in marriage at times I tell people that it is more than excess okay excess in there most times when you have gotten to give birth tó ti bímọ tó fẹ́ bí eléyìí tó kù ní pé ẹ fẹ́ gbádùn ara yín ṣe yẹ ká má bá ń lọ èèyàn jẹ oúnjẹ ni o fọkùnrin mi it's food there are some men that when they do have this thing it creates issue for them o ò lè romance ọkọ ẹ o ò lè fọwọ́ wọ́n yọ ẹ̀ bó ṣe kéré yẹn mọ́mí ẹ fẹ́ ṣe bí léṣe o wá sọ pé ẹ̀ṣẹ̀ ni hello àwọn ẹ̀ka fún mú nígboro wọ́n á ṣe rí fún un tó bá dẹ̀ ti ṣe kiri yẹn fún un but one of the things I also tell people hello kò sọkùnrin bí but ẹ̀yin ọkùnrin tá a bí méjì mẹ́ta yìí please whenever you are having sex with your wife tó o bá jẹ́ kó come tó o bá sọ pé o ti ṣe kíní o ti ṣe léṣe o ti ń pa díẹ̀díẹ̀ o pé irọ́ ni mi ò ń come obìnrin irọ́ là ń pa everybody come the stage tó fi ń come ni that is why I always tell man má kàn tètè wọlé ó kì mọ́lẹ̀ kọ́kọ́ ti mú látòrí dé sàlẹ̀ kọ́kọ́ ti fi ṣeré kí gbogbo ẹ̀ ti wet
If God gbà mí nígbà tó ti ṣe yẹn, á ti come gan kò ní sọ fún ẹni. I just don't want to go raw. Hello? I just want to. Hello? Hello? Mo decide láti máa nítorí pé topic ta bá wá ni mo ṣe decide láti máa lọ in depth to this. But there are a lot of things that causes issues in marriage. Foundation la wá ṣe àti planning for marriage. But when we come to inside marriage, there is a lot. There is a lot. If you truly, yes, prayer does not stop you from doing that right thing. Ọ̀tọ̀ ni prayer, ọ̀tọ̀ ni communication, ọ̀tọ̀ ni sex, ọ̀tọ̀ ni romance. Hello, your husband is meeting you. Osunle bigi tẹ́ bá ti ṣe tọ́kẹ́ dìde tó ìṣọmọ olóṣó. Tó ìṣàṣẹwò. No, even the daddy and mommy at times there must be spices. No, see, hello, if you are like that, ọkọ amajawo ẹgbẹ, there is no way you don't have a feelings. You are meeting your husband, you are just sleeping like this. Ó máa fọkàn lẹ́yìn, ẹ má fọkàn mi o. Nígbà tí òògùn ọgbẹ́ ọmọ olóṣó ló jẹ́ pé agreement ni pé wọlé bá dùn ń wo wa máa lọ. No, ẹ mọ̀ pé ọmọ olóṣó tó bá fọkàn yàn ẹ from experience àwọn tó sọ tó bá fọkàn yàn máa sọ fún ẹ pé no, don't touch my place. Ẹ tún wò mí, mi ò gbọ́ ọmọ olóṣó bọ̀ I have a lot of them. I work with sexual workers. So I know what it entails. Hello, one thing I tell people, bóyá tó wáyé pé bóyá èmi nìkan ni mo kù, ọmọ olóṣó ò ní ta. Why? Because èmi ò lè. That's why I choose woman. Mi ò lè fẹ́ kí n má lè fẹ́ ahọ́n mi dára sí ẹ láti orí dé ìsàlẹ̀. Ṣé o mọ̀ pé tó bá nǹkan tó lè dì mú ní ìka obìnrin, ìka finger, I won't tell you. You come to office, you come and pay for it. Finger, obìnrin tó yẹ pé tó bá dì mú, ó ní bó ṣe máa fi sẹ́ni tó yẹ pé ó máa ní kí ló ń ṣẹlẹ̀. Ẹ wo inú ṣọ́ọ̀ṣì la wà, àsìkò ti lọ. So it's no, ìyẹn tún yàtọ̀ o. Mọ́mí, nǹkan tẹ́ ẹ tún sọ yẹn. Some people have a problem, cannot kiss. Hello, you have a husband, you cannot. It's a problem. Hello, it's a problem. No, ní kó lọ ọkùnrin ta o, ọkọ tó fẹ́ sílé, kò lè ṣe kiss. There is also a type. No, ẹnu kò gbọdọ̀ bó ẹnu ò bó, but there is always another style when you kiss softly. There is a way you kiss that even see. I tell people kó o tó dé sálẹ̀ ṣó ti ibi tí ìyàwó ó yá ẹ̀dẹ̀ fi sí ẹ̀jọ́ náà because ó ti gbé lọ sí rẹ́ẹ̀mù kan tó yẹ pé tó bá béèrè orúkọ ẹ̀kọ́ kò lè dáhùn mọ́. Bọ́kọ̀ kan ṣe pé kàn wọlé ẹ mú ọya ẹ bọ́ pint ẹ pàpàpàpàpà lọ sí. I also share one thing with ọkùnrin. You beat wife bẹ́ẹ̀ ṣe and wá sáré ní ìdè true lọ ẹ̀rọ ni o. You are also killing that woman. For 5 minutes tó bá ṣe tán. You are still going to supposed to be whether on top of your wife or beside. Ṣé ẹ pé ó dẹ̀ ń pariwo ìgbà mi máa bá ṣe ẹ pé ọ̀gbẹ́ni nígbà tó fẹ́ wá yẹn ó dẹ̀ ń pariwo mo wojú ẹ̀ tí mo dé lórí ẹ̀ràn torí ìwọ náà ràn máa ṣe yẹ̀yẹ́. But one thing you know me for is that there is no kò sí that's àtọ̀ ẹ pé mi ò like sẹ́ẹ̀sì pàpàpàpàpà mi ò ṣe nítorí pé tí n bá ṣe tán máa relax máa wá wọ bedroom máa ṣáwà máa wẹ jánábà bí àwọn mùsùlùmí máa ẹ̀ṣẹ̀ wá wọlé
gbàmí tí wọ́n tún wọlé padà gan tó nǹkan bá wẹ̀ tí wọ́n tún wò pé ó dàbí bàbá tún gbórí o bàbá tún gbórí o àtúnṣe kí ni. So we are not talking this thing for talking sake. There is another aspect of sexual life in marriage. Ẹ wò ó tó bá gbòjú ó pẹ̀lú nǹkan tó ń da ìgbéyàwó rú o. Ṣé mo máa ń sọ fún ọ pé nínú gbogbo àṣírí tó wà lé ayé àṣírí ọ̀kan ni tó wà fọkùnrin àtòbìnrin pé kó rí ìwòwò ẹ̀ ìwòwò ọmọlúwàbí àbí kó bẹ láṣojú pọ̀. Kò sí àṣírí tó dòwò kí ọkùnrin kó rí ìwòwò ẹ̀ kó bẹ láṣojú pọ̀ is a top secret nítorí kò ṣe gbogbo èèyàn ló ní àǹfààní sí. So by that and most of the time I tell people that no way you are in ó máa ń rí à fún ọkùnrin tó bá ní good sex tó kó lọ́wọ́ tí àwọn ètò ọlọ́ kó tó tó ń bọ́ sí gbòòrò àfi olórí burúkú tí wọ́n ti ṣe nílé wọn. That's one of those things. But the Bible talks of it. I cannot come and kill myself. Ló máa ń pa àwọn obìnrin. You don't need to kill yourself. See, tí ọkọ ẹ bá ti mọ̀ yìí pé you are good in romance. O jẹ́ èèyàn kan tó yẹ pé tó bá mú òun lásán òun á ti dálẹ̀ òun kò ní bèrè sex kò mọ́ lọ́wọ́ ẹ̀. Ó máa Ìyá Bọ́lá nǹkan tó ṣe fún mi lánàá ẹni kò ṣe jọ. Òun ló máa bí ẹ because ó máa feel òun kò máa feel light. But wọ́n náà kàn jẹ́ èèyàn kan tó yẹ pé ẹ má fọwọ́ kàn mí lọ́yàn o ẹ má fọwọ́ kàn mí lára o mo kì í so hello a lọ bọ́ ọmọ tó yẹ pé ẹ dẹ̀ mọ̀ pé sorry to say àwọn ọmọ yẹn wà ń gbòòrò tó yẹ pé nǹkan tí ó béèrè gan ọ̀rẹ́ mi kan wọ́n ní nǹkan tí mo ṣe láìkọ́ ọmọ yẹn ọlọ́run tọ́mọ yẹn bá dé ó máa kọ́kọ́ bọ̀ rẹ̀ sí wòwò àwọn á jókòó á fóun lap dance bó ṣe fóun sorry ṣe pé mo ṣe ṣe á fóun pé lap dance tó kọ́kọ́ fóun yẹn gbogbo orí òun á ti ṣe pé kò ń ṣe á ní mo má ti ṣe ó tún wò pé ìyẹn náà tún fún ọ tó so different thing kọ́ rọkùn bẹ́ẹ̀ wá délé kó wá sọ pé my dear ọkọ play music àjò kò máa ní irọ́ o ṣé mo jẹ́ ọmọ street yìí ni ṣé mo jẹ́ ọmọ club ni. So please it is important to understand ourselves ọlọ́run á ràn wá lọ́wọ́. So sir ṣe any question kó tó di pé wọ́n tá bá continue àní kúrò bí o. Your teaching so far, ó worry. Me as a person, I enjoy the lecture. So far, so good. Lára àwọn nǹkan tí ẹ kọ́ wa gẹ́gẹ́ bí olùkọ́ wa fún tòní ní lábẹ́ àwọn subtopic tẹ treat mo try láti mú àwọn ìbéèrè kọ̀ọ̀kan jáde bẹ́ẹ̀ tó fẹ́ rú mi lójú somehow. In the first place, maybe I should say traditionally, àwọn máa ń sọ wípé obìnrin kò lẹ́sìn bẹ́ẹ̀ nígbà tẹ́ máa sọ ẹ sọ wípé obìnrin tó bá jẹ́ Christian kó wà careful láti lọ fẹ́ mùsùlùmí. Òun ni mo dẹ̀ sọ yẹn pé traditionally obìnrin ò lẹ́sìn in as much as obìnrin bá ṣì wà ní abẹ́ àwọn òbí ẹ̀ ló ní ẹ̀sìn tó máa ṣe èyí tó túmọ̀ sí pé either kó máa ṣe ẹ̀sìn ìyá àbí kó máa ṣe in short á máa ṣe ẹ̀sìn àwọn òbí ṣùgbọ́n ní kété tí ó bá ti náwó mú ẹnìkan definitely ẹ̀sìn tí ẹni yẹn ń ṣe ni mo believe pé ó máa ṣe so
according to your lecture ó fẹ́ bóyá ó fẹ́ lọ on the other hand or bóyá èmi ni mo dẹ̀ ṣí ọ̀rọ̀ yẹn gbọ́ bóyá kẹtùbà wa shed more light. That is number one. Number two, nínú àwọn ẹ̀kọ́ tẹ́ kọ́ wa ni wípé from the spiritual and cultural distance ni wípé ẹ jẹ́ ká ní ìmọ̀ wípé tí ẹ bá béèrè fún nǹkan personally Ọlọ́run máa ń reveal ẹ̀ fún yín, ṣùgbọ́n èmi wá wò wípé kì í ṣe gbogbo ènìyàn ló ní irú orí ọ̀fẹ́ yẹn. Kì í ṣe gbogbo ènìyàn ló ní irú orí ọ̀fẹ́ yẹn. What of ẹni tí ò wà nírú orí ọ̀fẹ́ yẹn? Are we saying lílọ sí ọ̀dọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run kọ́bìnrin mú ọkọ lọ àbí kí ọkùnrin mú obìnrin lọ láti lọ béèrè sí ṣé ẹ̀ṣẹ̀ ni? Or on the other hand, kí tí wàá sọ wípé what of tí wọ́n bá lọ béèrè sí, àti rí cases like that. At the end of the day wọ́n sọ fún wọn, wòlíì Ọlọ́run sọ fún wọn àbí ìránṣẹ́ Ọlọ́run sọ fún wọn pé Olúwa wípé ìyàwó ẹ̀ rèé, Olúwa wípé ọkọ ẹ̀ rèé. But at the end of the day marriage yẹn last for just a year ó dẹ̀ fọ́ká. Are we saying message tí wọ́n fún wọn yẹn is a false message? Or kí la lè sọ wípé ó ṣẹlẹ̀ ní àárín yẹn. ẹ jẹ́ kọ́kọ́ dáhùn méjì yẹn. Sir. ẹ jẹ́ kọ́kọ́ dáhùn méjì yẹn. Okay sir. Ta ni ènìyàn Ọlọ́run? Ta ni ènìyàn Ọlọ́run? mo ń bèèrè lọ everybody ni ta ni ènìyàn Ọlọ́run? Okay, gbogbo wa ní ènìyàn Ọlọ́run ṣùgbọ́n. ẹ jókòó sá. The first thing we need to understand ni pé a lè judge pé èèyàn Ọlọ́run lélẹ̀. Like nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ a sọ pé Olúwa dá ènìyàn gẹ́gẹ́ bí àwòrán ara rẹ̀. Sá kò sí ẹni tí Ọlọ́run ò fún ní ẹ̀bùn, ọ̀nà tí olúkálùkù gbà lò àti bó ṣe lè súnmọ́ Ọlọ́run tó gangan ni. There is always a manifestation. Ẹ̀bùn jura wọn lọ ni. Glory tẹ́yìn gbé láti lè bá Ọlọ́run sọ̀rọ̀ yàtọ̀ sí glory tẹ́mi gbé láti lè bá Ọlọ́run sọ̀rọ̀. So nǹkan tí mo sọ ń bẹ̀ ni pé mi ò sọ wípé má lọ sọ́dọ̀ pásítọ̀ ẹ láti lọ gba counseling o àbí láti mú ọkọ lọ o. Ṣùgbọ́n ìwọ kọ́kọ́ fi Ọlọ́run bá Ọlọ́run sọ̀rọ̀ béèrè. Bàbá ẹ̀rí máa ń sọ kiri kan, ó ní aládùúrà lọ̀gá ríran. Kọ́kọ́ pàtó máa kọ́kọ́ bẹ̀rẹ̀ máa wò pé kí ni bàbá yìí sọ. Ṣùgbọ́n later mo understand nítorí pé àdúrà ló lè yí ìgbà padà. So most of the times we need to be very careful. Nǹkan tí o bá gbàgbọ́ gbà á tọkàntọkàn. Ṣùgbọ́n nǹkan tí mo sọ ni pé it's also easier for us to also try as much as possible láti bá Ọlọ́run sọ̀rọ̀. Ọlọ́run, mo ti lọ sọ́dọ̀ àwọn ènìyàn rẹ, wọ́n ní ẹni yìí ní ọkọ mi. Olúwa, mo wá láti jẹ́ kí n mọ̀, fi hàn mí Olúwa, fi àpẹẹrẹ rẹ yé mi. The two of you should go in prayer. It will definitely. It is more or less like stamping what you are told. Wọ́n ní o máa lówó, o wá jókòó sílé pé olùṣọ́ sọ pé mo máa lówó, mi ò ṣiṣẹ́. Báwo ló ti fẹ́ ni? Àwọn àjọ̀nú fẹ́ gbé wá. Tọ́ bá gbé wá ṣó lè ṣe, ó máa lọ náà ni. So but wọ́n ló máa lówó, o tẹra mọ́ṣẹ́, o sì ń gbàdúrà pẹ̀lú rẹ̀. Ó máa wá sí ìmúṣẹ. So ibi tí mo sọ yẹn nìyẹn. Then lórí ọ̀rọ̀ ẹ̀sìn, sà, àfi tá a bá fẹ́ para ọ̀tọ̀ náà wá sà. Ok, mo mọ̀ ọ́ dáadáa. Kó jẹ́ pé Muslim ni wọ́n lọ fẹ́, náà fẹ́ lọ fẹ́. Dáàdì wọn olùṣọ́ ṣọ́ọ̀ṣì yìí ni wọ́n. Mọ́mì wọn olùṣọ́ ṣọ́ọ̀ṣì yìí ni wọ́n. Àwọn náà wà sí. Ṣùgbọ́n kò sáré wọn ò jọ agree pé àwọn máa wé ìjáàbù, àwọn máa bẹ̀ sí ṣàlùwàlà. Wọ́n wá rò pé kò sí wàhálà, a máa má jèjì àṣe. Ó wá délé,
ó ló máa òun fẹ́ ha àbọ̀ máa wé jáàbù wá láyé òun ò lè wé jáàbù òun ò lè kírun òun lè ṣe kínní ṣé wàhálà ò ti dé. èyí sì obìnrin ní decision but if an agreement between the two of commercial o problem àìmọye tó fẹ́ muslim obìnrin tó fẹ́ muslim tó yẹ pé ọkọ òbí tó kò dandan kó kírun ṣùgbọ́n tó o bá ti mọ̀ yìí pé ọkùnrin tí mo fẹ́ fẹ́ yìí ó máa ní kí n ṣe mùsùlùmí kọ́ wẹ̀ mí sínú mùsùlùmí mo máa bẹ̀rẹ̀ sí kírun márùn-ún mi ò lè ṣe kí ló dé tó ń lọ síbẹ̀. And most of the time ẹ má yẹ ká parọ́ tọra wa jẹ kò ń wà easier fún ẹni tó ti jẹ́ kìrìtẹ́nì kó wá lọ sọ pé òun fẹ́ gba ìjáàbù òun fẹ́ kírun àìṣẹ̀ lọ́lé kéwú wọ́n àìṣẹ̀ máa kọ́ ṣùgbọ́n ó wà easier fún mùsùlùmí tó jóbi láti jẹ́ kìrìtẹ́nì nítorí pé kí ni nǹkan tá à ń ṣe ṣé kó ká hallelujah olúwa gbàdúrà mi bó wa wá àwọn òṣèṣẹ́ máa mọ báwo ló ṣe ń kírun níbo náà ń kọjú sí báwo náà ṣe ń pè é. Those are the things that I said. So there is no crime in going to any religious or culture. But tẹ́ bá wo àwọn ìyá wa náà láyé àtijọ́ máa ń sọ wọ́n á ní kó o lọ fọmọ ọmọ ẹ̀dọ́ ìwọ lè dánù kan máa lọ o. It's not because of anything because or even culture ń gbà mí o ní láti mọ kí ni culture ìlú ọkọ rẹ kó o tó fẹ́. A lot of people have jumped into that marriage without knowing. And it has been an issue for them. ọkọ rẹ ní ọdún orò tó gbọ́dọ̀ lọ ṣe dandan ó mọ̀ ó wá fẹ́ tán ó wá ní ọdún yìí o onígbàgbọ́ bíbélì ni mo gbẹ́kẹ̀lé gbógun tàn tó gbógun tì mí yóò kó sógun kan tó fẹ́ gbé ìwọ ló ti fà á. So that is why I said communication is key. ìyẹn ni mo dáhùn bẹ́ẹ̀ yẹn ta. Okay. Thank you, sir. God bless you. Cleared. The last but not the least ni ẹ sọ nínú teaching yẹn wípé kò dáa kí ọkọ kó fi ẹjọ́ ìyàwó ẹ̀ sùn ẹbí ọkọ if I get you right but mo wá fẹ́ bèrè on the other hand ǹjẹ́ ọkọ lè fi ẹjọ́ ìyàwó ẹ̀ sùn ẹbí ìyàwó ẹ̀ kì í ṣe ẹbí ọkọ for instance. mo understand sir. Sir. Good. Sir, whatever you cannot manage between the two of you is an issue. Sir, as long as ọkọ ti fi ẹjọ́ ìyàwó ẹ̀ sùn ìyá àbí bàbá ẹ̀ issue ti wà nínú marriage yẹn. Let me give an instances. Ó ṣẹlẹ̀ sí mi níjọ́ kan. Kí ló ṣẹlẹ̀? Mo travel. Ọkùnrin first born mi ọkùnrin. Èmi àti gan ìjàdá yìí ń jáde bọ̀sọ́ ti lé ìyá ẹ̀. Sànàdá ẹ̀yà ara orí bẹ́ẹ̀dì mi láti bí 1 or 2 years ago. Ó máa sọ fún mi pé àfi tí yẹn bá fẹ́ wá sùn síbẹ̀ náà òun ò mind. So very close. Tí máa travel tí yóò bá pè mí ó gbọ́dọ̀ pè ṣàǹdà when are you coming back? We are very so mo travel jọ kan bọ́ mi ò sọ pé mo ok mo travel mo wá pè ìyàwó mi pé mi ò ṣàrẹ̀ ọmọ ẹ̀ bá sọ má pè àpè kí ni ó wá ló ti sùn. But mo wo time yẹn mo pé ó wà very unusual kọ́mọ mi ti sùn time yẹn but because I don't always have a doubt for my mo kàn wò pé wẹ́ it's okay mo kàn ní ó ti lé lọ́sùn àbí ò jẹ́ kó wo TV ó kárí láyé not knowing pé ọmọ yẹn lọ sọ́dọ̀ àwọn àbúrò ẹ̀gbọ́n ìyàwó mi ó wá lóun fẹ́ sùn bẹ̀ nítorí pé àwọn ọmọ yẹn ó mọ̀ pé mi ò ní àláwẹ̀ gbàtọ́ mẹ́wàá wá ti jẹ́ kọ́ ọmọ yẹn sùn bẹ̀ kò wá mọ̀ pé mo máa tètè dé láàárọ̀ mo wá dé bẹ́ẹ̀ mi kàn tẹ̀ ṣe dé very unusual tí má ti park wọlé ọmọ yẹn ti sáré jáde dáadé
mi ò rí dáàdi mo kàn pé wetin happen ó ṣáà gbé báàgì mo wọlé kíra ọmọ mi dà ó lóun máa sun ìyàwó mi wò pé òun máa rí bọ̀bọ̀ èrí lórí aṣọ yìí inú yẹn bí mi mo lè mú fóònù yẹn mo kàn pé mọ́mí sí mi ni mọ́mí ọmọ yẹn ti tún bẹ̀rẹ̀ o mọ́mí sì tẹ̀mí ni o ọmọ yẹn ti tún bẹ̀rẹ̀ o tí n bá bẹ̀rẹ̀ nsìn lè máa sọ pé lẹ́kọ̀ọ́ ti bẹ̀rẹ̀ o kìnìkan backward phone mo ti ṣe tán mo wá lọ nùbẹ mo wá lọ wẹ̀ lọ́wọ́ àwọn pa lẹ́kọ̀ọ́ ya stupid o kí ló dé tí mo ṣe ń pè yàrá ìyá tí mo ń disturb mo fúnra mi mo á mú fóònù mọ́mí ẹ má wọrí ẹ má pè o a máa ṣẹ́tù ẹ̀ ẹ má pè o a máa ṣẹ́tù ẹ̀ ẹ má wọrí ṣé mo pé kò ṣe family títí ẹ̀ ṣé mo pé mo tún pè ya mi padà pé a máa ṣẹ́tù ẹ̀ because I felt that by the time I'm trying to do that for my wife mo ń kó síta bọ̀mọ̀jọ́ mẹ́jọ ìjọ tí ìjọba dé wọ́n á sọ pé ẹ ṣe bó ti fẹ́ kí wọ́n sùn ṣe bó ṣe máa ń ṣe nìyẹn unless tó bá yẹ pé ìyàwó yẹn ó ti kọjá boundary kò gbọ́ kò gbà no change ni mama no network I don't mind but if you are doing it don't do it to your family má fẹjọ́ ẹ̀sùn family ẹ̀ tó bá ti fẹ́ fẹjọ́ yẹn sùn gbọ́ nǹkan tí mo sọ ó ti kọjá dámì pé ìyàwó yẹn kan fúnra ẹ̀ tẹ́ bá gbọ́ pé èèyàn ti kún kọjá ewé in that instances that you cannot manage it again but by the time you are also doing that to fẹjọ́ sùn ìyá ìyàwó ẹ̀ you also need to be careful and your reaction ṣé àwọn ará Ṣàgámù sí mi because I always say one thing Rẹ́mọ and Ṣàgámù and Ìjẹ̀bú tí ìyá ẹ̀ bá da wà ní àlàáfíà tí ìyá ẹ̀ bá da ọmọ problem ni o the only problem we have in this Rẹ́mọ and Ìjẹ̀bú houses ìyá ìyàwó. Hello, it's a research I've done. Ọmọ ilé-iṣẹ́ ni mí o. It's a research I've done. Tí o bá fẹ́ ọmọ àdúgbò yìí, tí ìyá ẹ̀ bá da ọmọ wàá gbádùn ẹ̀jọ̀. But tí ìyá ẹ̀ bá ti ní K-leg, ọmọ àfàdúrà ti o. So, by the time we are also doing that, be careful because tó bá jẹ́ lọ jẹ́ ìyá ìyàwó bí orú àwọn ìyá ìyàwó Ṣàgámù. Òun ló máa mọ ọmọ ẹ o ó ti ṣẹlẹ̀ rí o because I cannot imagine boyfriend tí ọmọ ẹ ní kó jẹ́ pé ilé yín náà ti ń pàdé nítorí ipò ọkọ ẹ ní problem it's something that reality ni reality ọ̀rẹ́ mi ló ṣẹlẹ̀ sí he was a banker ó ní issue ìyá ìyàwó ẹ̀ dẹ́bẹ̀rẹ̀ sí mo wà ní tó sọ fún yàrá yẹn pé yà tẹ́ ẹ bá ní ẹyẹ ẹ lọ sọ ẹjọ́ mi sùn because àwọn yẹn máa sọ pé ẹ̀rù máa ń bà mí mi ò ní epo tí mò ń ta sí nǹkan ṣùgbọ́n nǹkan tó wà tó ń tẹ̀lé mi lẹ́yìn tó bá ṣe anything wọ́n á gbà wájú wa so mo máa ń sọ fún yàn mama how would you do that so mi ò ní kí èèyàn máa sọ fún ìyá ìyàwó but sir. We need to take caution and be careful about it. Tó bá ọjọ́ ìyàwó ẹ sùn ìyá ẹ be careful. Ìyẹ́jọ́ yẹn kedere until you have used ṣẹ́mọ̀ who wants to be a millionaire wọ́n á lé ní lifeline mẹ́ta until you have used all the lifeline you know as an husband to correct your wife. Then you can seek for the mother to talk to her. But if you have not done that, any otisha, how are you? Hola, bros, you are going to problem. That means you cannot manage your house. And a man believe me, if you have a good communication, why are you reporting your wife to anybody? Avoid anything that can cause fight. Oúnjẹ ló ń dájà yín lẹ̀ try láti avoid báwo lẹ ṣe lè ṣe. See,
ìjọ tí ìyàwó ẹ̀ bá rí pé òun ra kíní òun ṣèbẹ̀ fúnra ẹ̀ ìjọ yẹn ló ti mọ̀ pa bùkún bó sóhun pé kò sí dààmú fúnra ẹ̀ ló dẹ̀ rà ó lọ ṣèbẹ̀ ó ṣe kíní tó bá yá ìjọ kan èèyàn kan ká ẹ mọ́ bí tó ti ń ṣe á lọ sọ pé wo láìpẹ́ tí ọkọ ẹ ti bẹ̀rẹ̀ sí oúnjẹ wo ó máa pa ẹ́ tì ní gbàtọ́ máa mú ìyàwó kejì wá ò ní mọ̀ òun náà arorí ẹ̀ pé òótọ́ ọ̀rọ̀ màá náà sọ fóun bọ̀ ó ń gbàtọ́ báyìí lè sọ máa ń nù ẹ̀ pa máa ń ṣe then please àwọn ọkùnrin mo ti sọ ìjọ tó bá ti gbé ọwọ́ tó ń nà ìyàwó ẹ ìjọ náà ló ti gbègún o obìnrin ìjọ tó bá ti ta gbangba tó bá ti ń sọ̀tọ̀ kọ ẹ ìjọ náà ló ti gbègún o. In no circumstances should you insult your spouse outside. Ẹ wá lè délé kẹ́ ẹ búra yín kẹ́ ẹ sọ̀rọ̀ síra yín but don't do like this. I tell people, Maso, any man that can slap or beat a woman is not a man. A man must have a shock absorber. Obìnrin máa sọ̀rọ̀. Kò sọ̀rọ̀ eré. I've never tell my wife pé àwọn ẹgbẹ́ ló ń bá wí kankan. Di ó lè ti pé èmi ló ń bá wí àbí èmi àtẹ́wà ní ẹgbẹ́ àbí tí mo mọ̀ kó tújù mi lọ o èmi àtẹ́wà ní ẹgbẹ́ àbí má wọrí mo ti mọ̀ nǹkan tí màá ṣe fún ẹ èmi mọ̀ nǹkan tó ń dobìnrin máa ṣọ́ mi bí mo ṣe sọ yẹn mo ti máa ṣọ́ mi mo ti lọ tí má tún padà dé my dear alpha oṣoojẹ wà bí òsì kò sí no problem máa wọ kitchen máa ṣe oúnjẹ tí má ti ń jẹ ẹ̀ẹ́dẹ̀ ṣe oúnjẹ tó a mọ́ ó wà ní pọ́ọ̀tẹ́ bá fẹ́ jẹ á tún lọ sí but mo pray mo ti ṣe 2 weeks tẹ́lẹ̀ àti àwọn mi sọ̀rọ̀ nílé o yes good 2 weeks kò dẹ̀ sẹ́ni tó mọ̀ but later mo jókòó mu dẹ̀ pé anyway bí ó lè ti mo kàn sọ pé wẹ́ ó ti wà níwèé mímọ́ inú àwa náà ti yọ yín 7 lóní 9 ni mo ní 2 tó kù yẹn mo fi jù ẹ lọ how are you ṣé àlàáfíà ni ó dẹ̀ wò báyìí pé ṣé bọ̀bọ̀ yìí ò mọ̀ gbó. No, kò ṣe pé mo ti ṣe ti gbọ́ o. No, you know the problem is that by the time you don't also let your wife knows your stand at times, it's not by fighting, it's a stand. Since then, I don't. No, since then, fúnra ẹ má jẹ́ kó tó lọ́sẹ̀ méjì o, ẹ má bínú o. No, you know one of the things is just that if something happens, oh man, why it do comes like that. But the only thing you not hear. What's up, Meji? Come to pass us already. My son John Kishi. Then, baby, the man soon. Láti sóúnjẹ, má sóúnjẹ, má wọ Kishi, má jẹun. Ṣùgbọ́n owó mi, èmi kọ́ mo fowó ọbẹ̀ dẹ̀. The most time I do transfer. So, màá ti ṣe transfer fún. Owó mi kọ́ ló fúnra ni. Màá dẹ̀ jẹ́. So, it is just that anything that works in your house, do it at best. Don't copy somebody's house. Ilé wa àwa ń jẹ bọ̀kọ́tọ̀ à ń jẹ kínní tó bá yẹ pala àti ṣáwálẹ̀ ń jẹ ọmọ fi ìdùnnú àti ayọ̀ fi jẹ́ o. I'm telling you, I was telling somebody ẹni ẹ sọ pé ilé mi ilé tí mò ń gbé yẹn mo ti tó bí abi 12 years àbí 30 years tó ti ń gbé yẹn ṣàgàm mo ní sọ fẹ́ fún mi lé mi ni mo ní nítorí pé there is no problem. Okay ma. Mommy, kò sí communication gbàdọ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀. There is no Cherry, marriage tó bá ti ń di yẹn mommy. Ìpìlẹ̀ ó wọ ni o. Mommy, tí n bá ti mọ̀ pé ìyàwó mi yìí ó ní wàhálà ni.
kí n tó fẹ́ tí mo dẹ̀ mọ̀ pé mo lè manage ẹ̀ mo máa avoid some of the things tó bá jẹ́ wàhálà tó máa di pé mo máa report ṣé èyí tó bá ti ń di continuous report ó ti ń kúrò marriage. jẹ́rẹ́ àwọn yẹn mọ́mí àwọn yẹn ń ṣeré ni they are mad. I have sẹ́yìn kan tẹ́lẹ̀ sẹ́yìn má bìnrin pé mo dá ọ̀rọ̀ mọ́ ilé nu I have it which I have also spoke with that person that you are mad yes I ṣe bí mo sọ ọkọ fún yín pé tí ọkọ ẹ̀ mú loud boyfriend tí wọ́n ti marry tó dẹ̀ sọ pé ó fi ń reason ni tí ẹ̀gbọ́n ẹ̀ tá à ń sọ yìí ẹ̀gbọ́n ẹ̀ kọ́ wà tó ẹ pé nǹkan tó ṣe kúrò lọ́dọ̀ ọkọ ni pé bọ̀bọ̀ yẹn mú gbó ó dẹ̀ máa lù pa tó dẹ̀ ń sọ fún ẹ tó dẹ̀ sọ pé ó fi ń reason ni pé kíní ló kàn mú kíní náà mú kò ṣe gbó ṣé ẹni tó ti mú yẹn ò ní mú gbó nígbà tó dẹ̀ fi hàn mí lórí ó tún wá ó fi sọ status ẹ̀ ni o ó wá ibi ọmọ ṣàngó tó wá olúkòso wọ́n fi ṣẹ́rí àwọn yẹn it's madness àwọn yẹn wà nù ayé ẹ jẹ́rí ẹni tó bá ti wà nù ayé fún wọn lẹ̀ tó wáyé pé wọ́n sínú ilé ọlọ́run. That is what they call lost. Mommy, what they have is lost. Ṣé ní obìnrin yẹn náà tẹ́ bá wọ̀ ọ̀jẹ̀ ó lè ojú kòkòrò òun ló ń ṣe. Yes, ó lè ojú kòkòrò òun ló ń ṣe. That is why he is not living that relationship. Nǹkan kan ó ń kó ní o ṣe lè kúrò because there is no way tó ṣe fẹ́ marry wọ́n máa ní problem. òun náà ni mo sọ pé mọ́mì okay ma. Mọ́mì kò ń ṣe owó bọ̀ ẹ jẹ́ kí n sọ ọkọ tó ń ṣe obìnrin yẹn mà tí most of àwọn tó jókòó sí bíbá ìfòkàn ẹ̀yìn mọ́mì obìnrin ní problem kan ẹni tó bá disvirgin wọn it is difficult to get out of it. Mommy, I always say in some of the seminar I go is stupidity ni. Number one, kí ló dé tó ṣe jẹ́ kí ẹ tí ó mọ̀ pé ó mọ love ẹ ó máa marry ẹ disvirgin ẹ tó bá dẹ̀ ti ṣẹlẹ̀ you move on with life. But problem tí wọ́n máa ní jù ẹ ti sọ pé kò ń ṣòwò is because of why you no disvirgin mi wọ́n tó disvirgin mi I have a lot of them mọ́mì mo ìlọrẹ̀ kan problem tó ní ni pé is a growing up ọmọ ẹ ti wà ní university wọn àtọkọ ẹ náà ó ti co-tenant náà làwọn náà ilé-iṣan bíbá ìlú wa but because of wípé mo ti bọ́ọ̀lù ọ̀dọ́ wáyà tó disvirgin mi ni máa fẹ́ bọ̀bọ́ yẹn ló disvirgin ẹ̀ ló fi marry ẹ̀. When we are discussing recently ó láti sọ fún mi pé lẹ́kan the first year tóun marry ẹ̀ lòun gbádùn ẹ̀ pé ètò kù òun ṣàkọ̀dẹ̀ manage mu ni ó dẹ̀ manage tó ọmọ fi wọ secondary school dé nísìn ó ti lóun fọkọ mọ́ bọ̀ ó yìí wà nínú ilé o bọ̀ kò fọkọ bọ̀bọ́ yẹn kan ti lọ fẹ́ lómi filẹ̀ ńlé. So that's the problem. Nǹkan tó ń ṣe because the lady also believes that ẹni tó disvirgin mi
pride ni kí n fẹ́ sílé but ṣé ó believe pé happiness ńkọ́? As long as you have an issue with a trust, that is a trust issue. Trust issue is a problem. Ìyàwó ẹ̀ ò lè jáde ó sọ pé mo ló lọ ó ti fáyìn jù ó ti ṣe kíni kan. So if they don't leave that relationship wọ́n máa para wọn jọ kan o. So that's the first thing. Then sharing problem à ń lọ yẹ̀wò à ń lọ ṣe kíni kan tẹ bá watch ẹ̀ ó ti níbi kan tí ọkùnrin lọ tó sọ pé obìnrin tó disvirgin yẹn òun ló jẹ́ kó lówó tí ò bá dé tó bá ti filẹ̀ kò ní lówó mọ́. So nǹkan tó ń ṣe nìyẹn pé kò lè filẹ̀ kò dẹ̀ lè ṣe kíni kò lè sọ́nù kò dẹ̀ lè tú àbáwọn máa ń sọ̀rọ̀ yẹn nǹkan tó ń ṣe nìyẹn. So those are the crises those relationships have. But I always tell that one also what you do walk away that is called hot relationship. Lẹ́yìn tó bá dọ̀la màá tún bá sùn. It's madness and we have to stop it because àwọn tó ń fa marriage tó yẹ pé wọ́n máa ń para wọ́n nọra wọn pa ó di pé wọ́n pa èèyàn kan nìyẹn because it started from this and one of the problems tí most of them máa ń ní ni pé then fear ó máa ń fà á. That is why I said when we are going to gender-based violence fear, what is fear? Tí n bá fi bọ̀bọ̀ ilẹ̀ níbo ni mo fẹ́ lọ ta ni mo fẹ́ fẹ́ báwo ni fẹ́ ṣe it also create in the issue. That's why we always clamour have something you are doing. If you look at survivor of gender-based violence it's because they have something they are doing. Married person in Ishagam tell the woman work this marriage and she work of the marriage a marriage of 20-something years nítorí pé kò bímọ òun ló make ẹ and you felt that the only thing you can do o tún lọ fẹ́ yàwó kákàkiri ó yìí bẹ́ẹ̀ tọ́mọ but you still felt that she has not done well for you. Work fine now. ọkọ àjèjì àwọn ọkùnrin àwọn ẹwọ àtọ́bìnrin gan kò ń ṣe ìgbà tí èèyàn bá ṣépè pé àbí tó bá lọ gbé ìwo àbí tó bá lọ sọ pé bá mi ṣépè fún kéèpè tó mọ́yàn sí o ọlọ́run tó wà ń sìn sọ́rí ọlọ́run kan náà ló wà láti àtìsí o but jẹ́ èjì lọ́lọ́run sí o kò ń pẹ́ kó tó múyàn o. I tell people kò ń múyàn ní kó ṣe pàpàpà ti fún ní ìṣẹ̀ ìyá. So whatever we do wo dẹ̀mú fẹ́ sọ kankan àwátá ìjọ̀dọ̀ tó o bá nífẹ̀ẹ́ má gbowó lọ́wọ́ ẹ̀ mò ń gbà ní ìjọ tó bá máa gbà ẹ́ á gbà sínú kòtò because wọ́n kàn mọ́ nǹkan tó lò lára ẹ̀ tó fi ìpè ń gbà. Please, it's a simple arithmetic. Your mind does not go with this guy. Are you taking ẹ wá gbé mi lọ tẹ̀sán fún mi lówó mọ́mì mi sick ó dẹ̀ mọ̀ pé kò sí nǹkan tó fẹ́ ṣe ó mọ̀ pé òní nǹkan tó fẹ́ fi ṣe why? Ọlọ́run tó sọ pé àgọ́ ara wa tẹ́ḿpìlì Olúwa ni ó mọ̀ ọ̀tọ̀ ọ̀. I'm not saying that kí o tó máa rì ó ti fà tí wọ́n ti kọ́ mi dé ìlú kí ló kà of things. Mo ti sọ fún àgbà tí màá bẹ̀rẹ̀ pé ṣẹ́rí àwọn ọkùnrin àwọn akọ́rè ẹnu wa dùn bọ̀dà tó máa ń sọ̀rọ̀ yìí gan ẹnu ẹ dùn ọkùnrin bọ́lọ̀ ṣe dá wa nìyẹn. Bìnrin náà a gbọ́dọ̀ fi kí ni ọpọlọ wa wò pé ẹni tó tiẹ̀ wá bá mi. I say one thing tó bá yẹ pé fine ni bọ̀bọ̀ yẹn ìjọ ti ní òtítọ́ tó bá yẹ pé kò dúró pé ẹjọ́ mọ òdi ọmọ ẹ̀ wọ́n yàn ìjọ tó ti lè rí di yàn tó bá dẹ̀ ti lè fọwọ́ kan yàn gbàgbé love ẹ ó ti depreciate o because ó ti rí nǹkan tí ó. So please we need to be very careful in all these things. Jerry
in all what we said, ó better súnmọ́ Ọlọ́run, communicate, pray, and also look for advices. Good one. Because nowadays, ọ̀nà àjẹgbodò, ohun ẹni kúra, ẹni tí ò ní kan ṣe á ní àbọ̀dá yẹn dá fún ẹ. Ó dẹ̀ mọ̀ pé ó ń fagbó o, kò sọ fún ẹ pé ó ń fagbó o. Kí ló kàn mí? Wọ́n máa débi àjọ lọ máa yanjú ẹ̀. Òun ló máa sọ fún. Why? Then ẹ jẹ́ ká wà careful. Oh, like brother yẹn, ó ń bàjẹ́ lójú àǹtí yẹn. See, èèyàn kan náà máa bà brother yẹn jẹ́ brother yẹn jẹ́ lójú ẹ̀ o. So there are lot to it. Olúwa ràn wá lọ́wọ́. Olúwa fún wa ṣe. Yes ma. It still go back to planning and preparation for marriage. Communication. Have a discussion with Bobo. Mi ò ṣe àbí mi ò lè ṣe ìjọba open shop in front of our house. Mi ò sọ pé máa ṣiṣẹ́ olóṣè oṣù, but have something you are doing, even if it's online, affiliate market, mo ń ta kíní kan ṣe kíní kankan. Have something that you are doing that is bringing money in the day of emergency. Mo ti rí case tó yẹ pé ọkọ yẹn kú, nǹkan tó bá àǹtí yẹn táǹtí yẹn fi di ẹ̀dùn arinlẹ̀ nìyẹn, because ìgbà tó yẹ kó ṣiṣẹ́ ọkọ wa kú, kò kọ́ wíìlì, àwọn ẹbí wa gbógun dé. So the woman has to start over again. So we are not saying one thing mo fẹ́ ṣe àfọwọ́ ni pé ọ̀tọ̀ ni ìwé, ọ̀tọ̀ ni exposure. O lè jẹ́ professor kò má wá expose some things in life, but tó bá mú exposure àti ìwé papọ̀, forget it. Tí o bá better wọ́n ṣe láti lè yín ni, because you should nowadays sọ ayé ìgbà yẹn ṣẹ́rí ayé ìsìn. If you say my wife cannot work, that means you are mad. He's mad. Mommy, he's mad. The only thing to be to do was to now look for a shop that is closer to our house, to set up that shop and look for what can you get to do. No, bẹ́ẹ̀ kọ́ ọkùnrin máa wá bí àbí kó máa ta nǹkan ọkùnrin, kó máa ta nǹkan obìnrin, kó máa dín pẹ̀lú obìnrin. I'm over. Títì ló máa lọ fẹ́ ìyàwó kan fine. Tóbìnrin bá fẹ́ dókó wa lọ dókó, kò sí bó ṣe lè sọ. Aṣọ fún ẹ pé òun lọ sí pàtí, òun lọ sọ́dọ̀ mọ́mí òun, mọ́mí àbá parọ́ àlọ́ dó. After those cases, àti
tí ẹ lọ máa bá parọ́ pé ń bọ̀ lọ́dọ̀ ọ̀bẹ dẹ̀ lọ dókó ni. So please, we have to be sincere with ourselves. No matter what those things that you are doing, you don't have exposure. If you have exposure, stop. Kó bá ṣiṣẹ́. Oh, understand pé tí igi bá dá tí wàhálà bá dé sí ẹ tọ́lọ́tẹ̀ lásìdẹ̀ntì tó lè fún lówó mọ́ ń kọ́ ìgbà yẹn ló máa mọ wàhálà ó máa mọ wàhálà tó gbọ́ ẹ sí because lójú ẹ̀ báyìí náà ṣe máa dóyàwó ẹ̀ tọ́lẹ̀ máa kówó fún yàwó ẹ̀ tádé máa fi oúnjẹ fóun lé tá máa tọ́jú ẹ̀. So his mentality